No name was listed for the APC as a candidate to contest the Yobe North Senatorial District, but a statement by INEC National Commissioner and Chairman, Information and Voter Education Committee, Festus Okoye, following the release of the final list, said the commission decided to recognize both Umai and Akpabio as candidates for their respective senatorial districts based on court orders. Meanwhile, Edo State Governor Godwin Obaseki has called on political leaders across the country to step up and assuage the pains of Nigerians on many fronts due to poor governance and inefficiency, or expect a surprise from the electorate in the forthcoming general elections. Obaseki noted that Nigerians are fed up with the inefficiencies and failures of government officials and other representatives and will reject the same if nothing is done to change the narrative. He said the people are closely watching the political situation in the country and are ready to shock political parties to the governor. People are now beginning to realize that they need to demand more from people in government and those managing their resources and commonwealth, noting that people will go out to vote their choice or interest. He maintained that no political party can beat its chest and say they will win or have a clear victory in the next election in the country. House of Representatives Speaker Femi Gbajabiamila has raised hope that the ongoing strike by the Academic Staff Union of Universities will soon be over. Gbajabiamila gave the hint after meeting behind closed doors with ASU leadership and Minister of State for Education, Goodluck Opia, in Abuja. Before the closed-door session, the Speaker urged the federal government and ASU to make concessions on the contentious issues that have prolonged the strike. After his meeting with the ASU team, led by Professor Emmanuel Oshodeke and Minister Opia, the Speaker said the National Information Technology Development Agency, Accountant General of the Federation, Argungu Otomela, Acting Auditor General of the Federation, Silva Okoliebo, and National Salaries, Incomes and Wages Commission will appear before the House tomorrow over the matter. Nigerians have called on the federal government to extend the tax reliefs and concessions given to large manufacturing companies to the smaller ones. This was the views of those who spoke with OSBC News against the backdrop of the tax incentives and duty waiver schemes of the federal government, which covered only big manufacturing industries. As of the end of 2021, 46 companies had benefited from various tax incentives and duty waiver schemes, while the requests of 186 companies were still pending. These reports were contained in the Tax Expenditure Statement (TES) report in the Medium-Term Expenditure and Fiscal Strategy document posted on the website of the Budget Office of the Federation. Some stakeholders in Nigeria are, however, of the opinion that granting tax waivers should not be restricted to the big manufacturing industries alone. Speaking in separate interviews with OSBC News, Mr. Abdul Maruf Adebayo called for a downward review of the interest loan given to small and medium-scale industries for sustainability of the sector. Government need to make sure they reform the economy in such a way that Nigeria will be an enabling environment for manufacturers, for foreigners to come in and set up business. And the waiver we need this time around will be financial waiver. But because just of recent, the CBN, they've just announced another more percentage on all the loan taken by the manufacturing company, including my own company. So they should look inwardly into that, in making sure they give financial succor to all the manufacturing company in Nigeria. Speaking in the same vein, another stakeholder, Prince Ayodele Oke, asked the government to equally extend such tax incentives to smaller companies so as to revamp those that have collapsed under the heavy load of debt. But how about the small manufacturers, those who are not big-time manufacturers? What are they doing to them? So we should ask. It's good if they are giving it this way to the big-time manufacturers, but they should consider the small manufacturers as well, so that they can encourage them. Because those who are big manufacturers today were small manufacturers some time ago.
The tax expenditure statement deals with revenue for government and company income tax, value-added tax, petroleum production tax, and customs duty. Oluchi Amuda. The federal government's total debts and contingency liabilities have hit 60.9 trillion naira, even as the figure could balloon to near 65 trillion naira before the end of the year, as President Muhammadu Buhari-led administration scrambles for any available funds to survive the current financial squeeze before its expiration in May next year. The figure does not include undocumented contingent liabilities to university lecturers, public school teachers, and other public employees to whom the government is indebted. It also excludes other pending financial liabilities to non-lending bilateral and multilateral institutions. The federal government's debt obligations stood at 35.7 trillion naira as of June. The amount does not include the central bank's lingering overdrafts, estimated at 20.6 trillion naira at the last count. Besides, the government's contingent liabilities to different institutions and projects stood at 4.6 trillion naira at the close of last year. The figure is projected to reach 4.98 trillion naira at the end of the year and jump by as much as 50% to 7.52 trillion naira next year when the current administration leave office. And now to sports. Russia will not take part in the draw for qualifying for Euro 2024. UEFA and the country's football federation have confirmed the Russian national team and Russians earlier this year by UEFA following the invasion of Ukraine. All Russian teams are currently suspended following the decision of the UEFA Executive Committee of February 28, 2022, which has further been confirmed by the Court of Arbitration for Sports on July 15, 2022. Russia is therefore not included in the UEFA European Football Championship 2022 to 2024 qualifying draw, as it saw appeal against also banned from the upcoming World Cup in Qatar by FIFA as Germany's from the tournament due to the country's backing of Russia. The Russian women's side were also kicked out of this year's Euro in England, with their place taken by Portugal. And on the foreign scene, health authorities in Uganda have declared an outbreak of Ebola disease after a case of the relatively rare Sudan strain was confirmed in the Mubende district in the central part of the country. The Ugandan Virus Research Institute confirmed the case after testing the sample taken from a 24-year-old male. This followed an investigation by the National Rapid Response Team of 6 suspicious deaths that have occurred in the district this month. According to the health authorities, there are currently 8 suspected cases that are receiving care in the health end of the Marburg virus outbreak after no new cases were reported over the past 42 days or 2 incubation periods. In total, 3 confirmed cases, including 2 deaths, were recorded in the outbreak declared on July 7, 2022, after laboratory confirmation of the virus that affected the country's Ashanti, Savannah, and Western regions. The Marburg outbreak in Ghana was the second of its kind in West Africa. èyí ló mú kí ètò kan ìdàgbàsókè ìlera, ètò tí ó sọ kúlẹ̀kúlẹ̀ ìdàgbàsókè àti ìmúgbòòrò ètò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun tí àjọ 71 million likes program àti iléeṣẹ́ tó ń rí sí ètò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun ṣonígbọ̀wọ́ ẹ̀. níbi táwọn ti máa pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera láti yànnàná ọ̀pọ̀lọpọ̀ ohun tá a nílò láti ṣe, ohun tó yẹ ká jìnnà sí láti lè ní ìlera tó péye. bákan náà ojúṣe ọ̀dọ́ lórí ìlera wọn, ojúṣe òbí àtàlágbàtọ́ lórí ìlera àwọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. OSBC TV channel 32 UHF ilé àwíyé òkè baálé Òṣogbo ni ó ti máa wáyé ní gbogbo ọjọ́ Wednesday aago 4:00 ìrọ̀lẹ́ sí 5 gẹ́rẹ́gẹ́. Bímbọ́lá àyà Fálọ́dún olúwa ló dirí ẹwà fákùkọ máa fòbèlè túkọ̀ ètò nìṣó.
káàsán ìròyìn ọjọ́ kan rí Kamil Abdulrahim lóníròyìn yín. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti gbé orúkọ àwọn olùdíje nínú ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ jáde níbi tá a ti rí àwọn ọmọ ilé asòfin àgbà tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin níbàámu pẹ̀lú àtẹ ètò ìdìbò ọdún 2023 tájọ náà gbé jáde níbẹ̀rẹ̀ ọdún yìí. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde tí alámòjútó tó wà fún ọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ àwọn olùdìbò ọ̀gbẹ́ni Festus Okoye èyí tó fi sórí ìtàkùn ayélujára àjọ elétò ìdìbò ọ̀hún. Nínú àwọn orúkọ náà láti rí èèyàn mẹ́rìndínlógójì gẹ́gẹ́ bí olùdíje fúnpò ààrẹ àti àwọn igbákejì wọn nínú ẹgbẹ́ òṣèlú méjìdínlógún tó wà lórílẹ̀‐èdè yìí. Bákan náà ni àwọn olùdíje 4,000 àti okòólélúgba-ó-lé-mẹ́ta yóò du ipò ọmọ ilé ìgbìmọ̀ asòfin 4,409 àti 9 lẹ́kùn ìjọba àpapọ̀. Ọ̀gbẹ́ni Okoye fi kún pé lọ́jọ́ 4 oṣù tó ń bọ̀ lájọ elétò ìdìbò ilẹ̀ yóò gbé gbogbo orúkọ àwọn olùdíje nínú ìdìbò ìpínlẹ̀ jáde gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé nínú àtẹ àjọ fún àlàkalẹ̀ ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ó ṣàlàyé pé àjọ náà tẹ́wọ́ gbọ́ ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn lásìkò àkójọ orúkọ ọ̀hún. Gẹ́gẹ́ bá tẹ̀jáde náà ṣe wí, Okoye sọ lásọyán pé gbogbo àwọn orúkọ tí àjọ náà gbé jáde ló jẹ́ èyí táwọn ẹgbẹ́ òṣèlú wọn fi ṣọwọ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kò ní olùdíje fún ipò aṣojú ẹkùn ìdìbò àpapọ̀ àríwá Yobe ní báyìí tí a kò dé bá àfojúsùn ẹgbẹ́ náà láti fa olórí ilé asòfin àgbà ilẹ̀ yìí Ahmad Lawan kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fẹ́kùn náà. Àmọ́ ṣá orúkọ mínísítà tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ẹkùn Niger Delta Godswill Akpabio wà nínú orúkọ àwọn olùdíje tájọ elétò ìdìbò ilẹ̀ yìí gbé síta, tí àjọ elétò ìdìbò sì ṣàlàyé pé Akpabio ní olùdíje fún ẹkùn ìdìbò àpapọ̀ Akwa Ibom nígbà tí orúkọ gómìnà Dave Umahi ti ìpínlẹ̀ Ebonyi náà jáde gẹ́gẹ́ bí olùdíje fẹ́kùn ìdìbò gúúsù Ebonyi. Ẹgbẹ́ òṣèlú APC fa Lawan kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje rẹ̀ fẹ́kùn ìdìbò àpapọ̀ àríwá Yobe. Umar gẹ́gẹ́ bí olùdíje fún ẹkùn ìdìbò àpapọ̀ gúúsù Ebonyi àti Akwa Ibom bí olùdíje fún ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn àríwá Akwa Ibom lẹ́yìn táwọn mẹ́tẹ̀ẹ̀ta ti fìdí rẹmi níbi ìbò abẹ́lé láti yan olùdíje fún ipò ààrẹ. Onírúurú awuyewuye ló wáyé nítorí bó ṣe jẹ́ pé ètò ìdìbò abẹ́lé láti yan àwọn olùdíje fún ilé asòfin àgbà ti wáyé ṣáájú ìdìbò abẹ́lé láti yan olùdíje fúnpò ààrẹ. Ṣáájú ni àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti kọ̀ láti fi orúkọ àwọn olùdíje láti ẹkùn ìdìbò Lawan jágùdù pẹ̀lú Bashiru Machina tó jáwé olúborí ìbò abẹ́lé ẹgbẹ́ lẹ́kùn ìdìbò ọ̀hún. Àmọ́ ṣàtàjọ INEC kò gbàgbà gbé orúkọ ẹnì kankan nínú àwọn méjèèjì jáde nínú àwọn orúkọ ọ̀hún. Àtẹ̀jáde kan tí olùdarí ètò ìròyìn àti ikọ̀ tó ń la àwọn olùdìbò lọ́yẹ̀ níléeṣẹ́ àjọ INEC Festus Okoye fọwọ́ sí tọ́ka sí pé àjọ INEC gbé orúkọ Umahi àti Akpabio jáde níbàámu pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ti rọ àwọn olóṣèlú yíká orílẹ̀-èdè yìí pé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí bí nǹkan yóò sì rọ àwọn èèyàn orílẹ̀-èdè yìí lọ́rùn bí bẹ́ẹ̀ kò ṣeé ṣe kí àfojúsùn wọn má jọ lásìkò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Gómìnà Obaseki tọ́ka sí pé ọ̀pọ̀ àwọn èèyàn orílẹ̀-èdè yìí ní ọ̀rọ̀ bí nǹkan ṣe rí ti sú àti pé tíjọba àtàwọn aṣojú lẹ́ka òṣèlú bá kùnà láti gbé ìgbésẹ̀ tó yẹ, àfàìmọ̀ ni kí àwọn èèyàn orílẹ̀-èdè yìí kó má já wọn kulẹ̀ lásìkò ìdìbò. Ó láwọn èèyàn ilẹ̀ yìí ń fọkàn bá bí gbogbo nǹkan ṣe ń lọ lẹ́ka òṣèlú tí wọ́n ti ṣetán láti lo ìbò wọn tí ó ṣe àtọ́kùn fún àyípadà tí wọ́n fẹ́. Ó tẹnumọ́ pé kò tíì sí ẹgbẹ́ òṣèlú tó lè fọwọ́ sọ̀yà pé òun yóò jáwé olúborí nínú ìdìbò ọdún tó ń bọ̀. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Honorable Fẹ́mi Gbàjàbíàmílà ti lóun nírètí pé òpin yóò dé bá ìyanṣẹ́lódì tẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì ilẹ̀ yìí gùnlé. Honorable Gbàjàbíàmílà ṣàlàyé èyí lẹ́yìn ìpàdé bòńkẹ́lẹ́ tó ṣe pẹ̀lú àwọn adarí
ẹgbẹ́ ASUU àti mínísítà kejì fẹ́tò ẹ̀kọ́ Goodluck Opia nílùú Àbújá. Ṣáájú ìpàdé náà ní abẹnugan ti rọ ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU láti jọ fẹnukò lórí ìbópin yóò sì bá ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọ́rọ̀ ọ̀hún. Lára ohun tí ẹgbẹ́ náà béèrè lọ́wọ́ ìjọba ni ṣíṣe àmúṣe ohun tí wọ́n jọ fẹnukò lórí lóṣù kejìlá ọdún 2020 sísan àjẹmọ́nú àwọn olùkọ́ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Ṣáájú ní ìjọba àpapọ̀ ti wọ́ ẹgbẹ́ ASUU lọ sí ilé ẹjọ́ lọ́jọ́ kẹjọ oṣù yìí. Ìjọba fẹ́ kí ilé ẹjọ́ pàṣẹ fún àwọn olùkọ́ náà pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Bákan náà ló sọ pé kí ilé ẹjọ́ fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí bóyá ó yẹ kí àwọn ọmọ ẹgbẹ́ ASUU gba owó oṣù láwọn àkókò tí wọ́n fi yanṣẹ́lódì. Lẹ́yìn ìpàdé pẹ̀lú ẹgbẹ́ ASUU lábẹ́ ìdarí ọ̀jọ̀gbọ́n Emmanuel Sodeke àti ọ̀gbẹ́ni Goodluck Opia lábẹ́nugan ilé ní àjọ tó wà fọ́rọ̀ ìdàgbàsókè ètò ìròyìn ayélujára olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè yìí adelé àyẹ̀wé owó wò àgbà àti lórílẹ̀‐èdè yìí tó fi mọ́ àjọ tó mójútó ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ yóò farahàn níwájú ilé lọ́la lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn èèyàn orílẹ̀‐èdè yìí ti rọ ìjọba àpapọ̀ láti náwọ́jà bó ṣe na àwọn iléeṣẹ́ ńláńlá lọ́rùn owó orí sísan dé ọ̀dọ̀ àwọn olókoòwò kéékèèké náà kí ètò ọrọ̀ ajé kó má bàa dẹnu kọlẹ̀. Èyí ni ohun tí àwọn tó bá kọ̀ròyìn iléeṣẹ́ yìí sọ lórí ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti na àwọn iléeṣẹ́ ńláńlá kan lọ́rùn lórí owó orí sísan. Ọlúchi Àmùdá lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àtúpalẹ̀ tó ń bọ̀ láti ẹnu Ọláwùmí Ọláníyì. tó ń pèsè nǹkan àlò lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ ọ̀kan pàtàkì lára ẹ̀ka tó ń fojú winá àlùbá tó dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Èyí ló wá mú kí ẹgbẹ́ àwọn tó ní iléeṣẹ́ tó ń pèsè nǹkan àlò yíká orílẹ̀‐èdè yìí kó ké gbàjarè lórí pọ̀npọ̀nà yan tí wọ́n ń kojú ní pàtàkì bó ṣe jẹ́ pé púpọ̀ àwọn èròjà tí wọ́n fi ń ṣiṣẹ́ ni wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè tó yìí sì ti mú kí wọ́n máa gbé ilẹ̀kùn iléeṣẹ́ wọn tì látàrí bí owó náírà ṣe sì di àbùrùmú lọ́jà tẹ́yìí sì ti ṣe àkóbá fétò pàṣípààrọ̀ owó tí ìṣòro ìdákúrekú náà bá náà sì tún pakún ìṣòro tí wọ́n ń kojú pẹ̀lú àwọn nǹkan míì. Ẹgbẹ́ náà ti wá pàrọwà síjọba àpapọ̀ pé kó dìde ìrànwọ́ fẹ́ka wọn kó sì gbà wọ́n kalẹ̀ kó má bàa ṣe di àkúrẹ̀tẹ̀ pátápátá nítorí pé èyí lè nípa tó pọ̀ lórí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ pé iléeṣẹ́ aládàáni ni wọ́n ti ń ṣiṣẹ́ ajé láti rí oúnjẹ òòjọ́ wọn fi gbọ́ bùkátà. A ó rántí pé níparí ọdún tó kọjá àwọn iléeṣẹ́ bíi 56 ló jẹ́ àǹfààní bí ìjọba ṣe ní kí wọ́n fojú fo ètò owó orí sísan wọn nígbà tí wọ́n sì ń ṣe àgbéyẹ̀wò bí wọn yóò ṣe tàwọn iléeṣẹ́ bíi 96 tó kù nípa ọ̀rọ̀ owó orí yìí kan náà. Ṣùgbọ́n táwọn lájọ tọrọ owó orí kan lórílẹ̀‐èdè yìí sọ pé kò yẹ kó jẹ́ ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá níjọba yóò nà lọ́rùn owó orí sísan. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn pẹ̀lú ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí ọ̀gbẹ́ni Abdulmaruf Adébáyọ̀ lérò tiẹ̀ ní kí ìjọba ṣe àgbéyẹ̀wò èlé tó ń yọ lórí owó ìrànwọ́ tó kéékèèké àtàwọn tí iléeṣẹ́ wọn gbé pẹ́ẹ́lí lọ́nà àti lè jẹ́ káwọn ẹ̀ka yìí rẹ́sẹ̀ wálẹ̀. Tí wọ́n bá ti lọ bá wa wọ́nà ojútùú sí àwọn owó tá a máa ń gbà tá à ń fi ń ṣiṣẹ́ kí wọ́n bá wa wá bí àwọn interest tá à ń san lórí ẹ̀ tí ó fi lọ lẹ̀ kò tí ì tó torí tí wọ́n ti bá wọ́nà tó fi lọ lẹ̀ another waiver nu interest waiver tí ìyẹn bá ti wáyé àwọn iléeṣẹ́ wọ̀nyí wọ́n ò rú gọ́gọ́ sí wọ́n ò dẹ̀ lágbára àti gbàyàn síṣẹ́. Àmọ́ nínú ọ̀rọ̀ ọ̀kan lára àwọn lájọ tọrọ owó orí kan ọmọọba Ayọ̀délé Ọ̀kẹ́ ló ti ké sí ìjọba láti ṣètò irú ìrànwọ́ kan náà fáwọn iléeṣẹ́ alábọ́dé lọ́nà àti lè ṣàgbéǹde àwọn iléeṣẹ́ dẹ́rù gbèsè tí wọ́n jẹ ti sọ̀dàkú rẹ̀tẹ̀. Ṣùgbọ́n kán má ṣe ní tàwọn olókoòwò ńlá nìkan àwọn olókoòwò kéékèèké gan-an àwọn náà nílò pé kán fún àwọn nírú àwọn ohun ìwúrí àwọn kóríyá bẹ́ẹ̀ torí àwọn oníṣòwò àwọn oníkòwò kéékèèké náà ló máa di ńlá tó bá yá. Àwọn owó orí tí wọ́n mẹ́nubà fáwọn iléeṣẹ́ náà ló ní í ṣe pẹ̀lú èrè táwọn iléeṣẹ́ gbogbo ń rí lórí èrè tí wọ́n bá jẹ èyí tó wà fọ́rọ̀ owó orí ọjà àti èyí tó wà lórí ìpèsè epo rọ̀bì pẹ̀lú àwọn míì. Ọláwùmí Ọláníyì iléeṣẹ́ OSBC. Àjọ tó mójútó ìdíje UEFA ti sọ pé ikọ̀ agbábọ́ọ̀lù
àjọ tó mójútó ìdíje UEFA àti àjọ tó mójútó ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Russia ti fìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀‐èdè náà kò ní lè kópa nínú ìdíje láti pegedé fún ìdíje Euro 2024 láti ìbẹ̀rẹ̀ ọdún yìí làjọ UEFA ti fòfin de ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Russia àtàwọn ikọ̀ agbábọ́ọ̀lù míì lórílẹ̀‐èdè ọ̀hún láti má kópa nínú àwọn ìdíje lágbàáyé látàrí ìkọlù tílẹ̀ náà ṣe orílẹ̀‐èdè Ukraine. Gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Russia ní ìgbìmọ̀ tó wà fọ́rọ̀ ìdíje UEFA ti fòfin de láti má kópa nínú ìdíje lẹ́yìn ìpinnu ìgbìmọ̀ náà lọ́jọ́ 28 oṣù kejì ọdún yìí, èyí tí ilé ẹjọ́ tó ń rí sí ìhùwàsí nínú ìdíje eré ìdárayá fìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ 15 oṣù keje ọdún yìí. Nílẹ̀ òkèèrè, àwọn aláṣẹ ẹlẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè Uganda ti kéde àjàkálẹ̀ àrùn Ebola lẹ́yìn tí ìwádìí ti fi hàn pé èèyàn kan ti lùgbùdẹ àrùn náà tó sì ti dágbére fáyé ní Mubende láàrin gbùngbùn orílẹ̀‐èdè ọ̀hún. Àjọ tó wà fọ́rọ̀ ìwádìí nípa àjàkálẹ̀ àrùn fìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọkùnrin ẹni ọdún 24 ọ̀hún. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìwádìí tí àjọ tó wà fọ́rọ̀ ìwádìí nípa àjàkálẹ̀ àrùn fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti kẹ́fín pé èèyàn 6 ti dágbére fáyé láti ẹkùn náà lóṣù yìí, gẹ́gẹ́ báwọn aláṣẹ ètò lórílẹ̀‐èdè náà. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò ìkójú bẹ́ẹ̀ lẹ́ parí wa láago 7 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn ọmọ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun wá fún yín. Títí ìgbà náà, ẹ kójú lọ́nà.